الرحمن الرحيم من كان يريد الحياة الدنيا وزينتها نوف إليهم أعمالهم فيها وهم فيها لا يبخسون أولئك الذين ليس لهم في الآخرة إلا النار وهبط ما صنعوا فيها وباطل ما كانوا يعملون أفمن كان على بينة من ربه ويتلوه شاهد منه ومن قبله كتاب موسى إماما ورحمة أولئك يؤمنون به ومن يكفر به من الأحزاب فالنار موعده فلا تكن في مرية منه إنه الحق من ربك ولكن أكثر الناس لا يؤمنون الحمد لله اللهم بارك لنا تني آيه آتي أورون تسي تن آيه واشين قلو أورار قباتي باجة جباي لهم àwọn ànábì ọlọ́run ti rán wáyé mọ́sánà àwọn alọ́lọ́run ọba fi dẹ́kun kó má bàjẹ́ ju báyìí lọ nítorí bẹ́ẹ̀ ó wá ní kánábì ó wá nígbẹ̀yìn sallallahu alayhi wa sallam torí pé àwọn ọ̀rọ̀ tá a fẹ́ fi rán fáyé àwọn ọ̀rọ̀ tí ò sí rú ẹ̀ síwájú ni kó tó dáyé àwọn sísọ rẹ lọ́dọ̀ ọlọ́sìn àti sísọ tiẹ̀ lọ́dọ̀ ohun sí gbogbo èèyàn ọ̀rọ̀ tọ́lọ́run ní alkọ̀hánù ọ̀rọ̀ tànẹ́bì ní àdísì ọ̀rọ̀ méjèèjì ni ló gbé ayé ró gbogbo ohun tí ń bẹ èyí tó já sí pé a lè máa fojú wo pé kò tó nǹkan tọ́lọ́run bá sì mọ̀ yí pé ó tó nǹkan lọ́lọ́run má mẹ́nu bá bẹ́ẹ̀ sì tún ní ọ̀rọ̀ sísọ tọ̀dọ̀ tiẹ̀ náà gbogbo ń ta rò pé kò tó nǹkan lòun náà má mẹ́nu bá ìtọ́lọ́run bá fẹ́ yàrá rẹ̀ fún wa lénìí òun náà ni iṣẹ́ àti kí ni èrò wa kí lànìyàn wa lórí iṣẹ́ ni gbogbo iṣẹ́ ní ń bẹ ṣùgbọ́n tó dálé lórí ni wípé kí ló fẹ́ fi iṣẹ́ ni wá láti ṣe lápẹẹrẹ ẹni ọlọ́run dá lọ́lá tó fẹ́ máa fi nǹkan ṣàánú èèyàn nínú ọlá ọwọ́ rẹ̀ ń wá àdápadà lọ́dọ̀ ẹni tí ń ṣe é fún ni àbí ń wá àdápadà rẹ̀ lọ́dọ̀ ọba tó ní wíwá àdápadà lọ́dọ̀ ẹni à ń ṣiṣẹ́ fún ó ṣe déédé ẹni tí ń fi ti ń ṣe wáyé gbogbo ohun tẹ́yìn abádẹ́ ń ṣe ni ó máa tẹ̀lé ohun tó wà lórí àníyàn rẹ̀
inte yan ba wa nse tin tele nte wa lori aniyan yen ibele san yo ti wa olohun se fe ki gbogbo nte a ba nse ko danu e ri wi pe be yan fe ke yan o san lesan lori nte yan ba nse be yan o fe esan ode e ri pe olohun ba wi oro kan na qur'ani wi pe awon eniyan olohun tolohun pe ki nama nuti mukun a'udhu billahi minash shaitanir rajim bismillah irhamanir rahim innama nuti mukun liwajhi llahi la nuridu minkum jazaa'an wala shukura awon gbe lori agbarin bọlọrun ba se fe ke yan ma se lori ise won ni inama nuti mukun liwajhi llahi gbogbo n te yan fe se fe ni keji re ti o sanfani fun la n pe ni tohamu ounje kii se gbogbo e ni a fi senu ta gbe mi gbogbo n ta n fi sẹnu ta gbé mi kọ́ la n pè lóúnjẹ èèyàn ló lákàyè lórí ọ̀rọ̀ yẹn ni èèyàn ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yẹn ni òfin lóúnjẹ dẹni láàyè n táwọn ń fi gbogbo n táwọn ń ṣe n tẹ́ fi ń wá níwájú ìláyè ìnàmà nù tó yín mú kó ń liwájẹ ìláyì. wọn gbà yí pé ẹni táwọn ṣe fún ni kọ́ làwọn ṣe fún liwájẹ ìláyì àwọn ṣe fọlọ́wọn adẹ́dá. lánù rí dùnmí kó mú jazà àwọn wàhálà ṣokòrò. àwọn ò ní di kó sàwọn lẹ́sàn lórí ní táwọn ń ṣe àwọn ò sì ní di kó kí àwọn lórí ní táwọn ń ṣe. pẹ̀lú bẹ́ẹ̀ pẹ̀lú èrò wọn tọ́lá ń sì fẹ́ kó já pé irú èrò yẹn ló gbọ́dọ̀ máa wà lọ́dọ̀ gbogbo ẹni tó bá fẹ́ ṣe dáadáa ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ náà ọlọ́run padà tó wá mú ìtawálà àwọn òbéèrè ni ó padà mú bá iṣẹ́ yẹn lọ́lọ́run abá fi ń sọ báyìí ní sóra yẹn náà ló tún wà wípé ìwọ̀ká anáza yúkún mẹ́ṣíkúra nàhálà. nàhálà kàánà lẹ́kùn jàzá àwọn kàánà sáyọkàn mẹ́ṣíkúra. bí èsì ń tẹ̀yẹ́ ṣe bá fẹ́ dé tó bá yẹ pọ̀ ọ̀dọ̀ ọlọ́run lèyẹn dà níyẹn èsì yẹn sọ́dọ̀ rẹ̀ tó bá fẹ́ dé yóò pọ̀ ju téèyàn ṣe lọ yóò máa wá tọ́ka ara rẹ̀ pé ìnáàdà kan ẹlẹ́kùn jàzá ẹ̀sán tó ṣẹ́nu ni. wà á kàánà sáyún kó má ṣe kúrò. olóòfẹ́ kí wọ́n kí ẹ pọ̀ ṣeun ó dá ọlọ́run bá wá kí ẹ pọ̀ ṣeun látọ̀dọ̀ ẹ nìyẹn ni àbí látọ̀dọ̀ ẹ lòmíì. wọ́n jẹ́ sáàhún bí máa sọ bárù jẹ́nẹ́ta wà á rí wá. ẹ̀sán ni ó wá ju béèyàn ṣe ṣe lọ tó bá ti já sí pé ń ṣe lèyàn ju sọ́dọ̀ lọ èèyàn ju sí ọ̀dọ̀ ara rẹ̀. ẹni tó bá lérò wípé ń tó ń ṣe òun ju sọ́dọ̀ ara àwọn kò rí nkẹ́kẹ́ ṣe. ihun tí ò fi rí nǹkan kan ṣe lọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ gbé wá yìí tọ́píkì ni mọ́nà àràádà dúnìyà wàhádà. ẹ̀yìn tó bá wáyé tó yá sí pé wáyé tó wá ní náà kò wá wà nǹkan kan nínú ayé tó tayọ ayé tí ń bẹ́nu rẹ̀ ni lọ. gbogbo èrè téèyàn ń jẹ lọ́hùn-ún yóò dé wọ̀ fún. bó o bá ti wáyé tó yá sí pé ayé ló kánjú mọ́ ló ń wá jù lọ èrè alkiyama kò ní jẹ́ sí ẹ. èrè ọ̀hún ló sì dáa ju èrè ayé lọ torí èrè ayé ó lè ṣẹ̀ lójú ayé èèyàn ó sì lè má ṣẹ̀ lójú ayé èèyàn kó jẹ́ lẹ́yìn ayé èèyàn
sunwa ni ni o wa jere meji po yo jere taye man to se sunwa to pa niyan to fi se aniyan ko lohun lo nse fun ki se ni to nse fun to e pe aniyan ko lohun lo nse fun ki se ni to nse fun yo ri gba laye yo tu ri gba lodo olohun sunwa to ba ja si pe nitori taye yi lo fi se lo fi ja si pe gbogbo nta nse laye o ni di keyan o wa olohun mo keyan to se to ba wo olohun ma ko to se yo ma se dede po se nkankan ni lodo oba ti san ni lesan lori e gbogbo nteyan wa ni laye ati nteyan gba ni e seun josi ninu aye ko to nkankan bi teyan o gba lodo olohun to ni eru ni ati wo to sore lọ́lọ́ bá fi wá ń wí báyìí pé makana yorí dọ́là tàdúnìá ẹni tó já sí pé ìrádà tiẹ̀ àníyàn rẹ̀ torí tá ń pè ní ìrádà yorí dù àníyàn tiẹ̀ ni pé àlàyà tàdúnìá torí ayé yìí ló fẹ́ fi ṣe ń tó fẹ́ ṣe ó ṣẹ̀ṣẹ̀ tó wá gbé wá pé wá sí àbí nítorí nǹkan ọ̀ṣọ́ ti ń bẹ láyé ọ̀fẹ́ bóyá mẹ́tò ọ̀háwọ̀ wípé bó bá bùn ní mẹ́tò dédé tí wọ́n kápá yóò padà bùn wọn náà ní mẹ́tò tó ṣe dédé tìyẹ náà tó bá yá tó yẹ pé nítorí àyá ti dún nìyá lèyẹn bá fi ní gbàǹgbàǹgbàǹgbà wá sí nẹ́ta àbí nítorí ọ̀ṣọ́ ti ń bẹ láyé ọ̀ṣọ́ ti ń bẹ láyé pọ̀ ọmọ ọ̀ṣọ́ ayé ni. wọ́n tó bá ti bímọ tó tọ́ nítorí pé kó lè fún ẹ ní ìtọ́nù lọ́jọ́ ọ̀la. ayúwà o ṣe nítorí ọlọ́run o. mátáwù sì nẹ́tù dúnìyá ni lèbáṣù. aṣọ tí yàn ń wọ̀ nínú ọ̀rọ̀ ayé ni ẹ̀ṣọ́ ayé ni. sì nẹ́tù dúnìyá ni àṣáṣù lèbẹ́ẹ̀tì. kíyàn fọ́ ní ṣì inú ilé rẹ̀ kó o kan tán kó wá ṣe gíndíngíndì so nínú ọ̀ṣọ́ ayé ni. sì nẹ́tù dúnìyá ni àṣíà. kíyàn lálàáfíà. sì nẹ́tù dúnìyá ni àríyáṣà. sì nẹ́tù dúnìyá ni. kíyàn jọ gambi kan nínú ọ̀ṣọ́ ayé ni. sáàtù rìsíkì. sì nẹ́tù dúnìyá ni. ọlọ́fún yàn ní ọ̀pọ̀lọpọ̀ rìsíkì. gbogbo iye tó bá wù kéèyàn fẹ́ fi wá nínú ayé ọlọ́run rẹ́dì láti pe ju bí wọ́n ṣe fẹ́ lọ. tó o bá ti gbé sábẹ́ ẹ̀tọ́ lọ́hùn. máa ń ká nàìjíríà ìdúlẹ̀ ayé ta dúnìyá wà ní nàtàánú wà fi ilẹ̀ ìhìn àmà láwọn fi hà wọ́n fi hà. àyàtò dúnìyá àti sinẹ́tọ̀ ha ọ̀ṣọ́ ayé nígbà tá a bá ti rí àyàtò dúnìyá tó yẹ pé nítorí ayé sinẹ́tọ̀ yẹn wọ́n fi gbé wá ni láti fi mà wípé gbogbo ohun tí ń bẹ láyé ní ń jẹ́ ọ̀ṣọ́ gbogbo ohun tó bá já sí pé tá a bá rí mà ni wọ́n máa mà wípé bẹ́ẹ̀ ni nǹkan ṣe é rí lọ́dọ̀ ẹni tó bá ti ṣe síwájú tẹ́lẹ̀ fẹ́ èèyàn kan ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ ọlọ́run wá ní ìrádà rẹ̀ yẹn tó fi ṣe yẹn àníyàn tó wà lọ́kàn rẹ̀ tó fi ṣe yẹn yíwá fi. nùwà fi ilé ìhè àmà láwọn fi hà wàhùn fi hà láyò bó ká sùn. nùwà fi ilé ìhè àmà láwọn fi hà. àfun ni pípé ahamala òun èsì tó ṣe ti ń béèrè rẹ ní fi aláyé yóò pé dáadáa nítorí kó lè mọ̀ pé yóò pé ọlọ́run tó wáyé padà wípé wà ń. fi hàlà yọ̀bọ̀ fásún. wọ́n ń la yọ̀bọ̀ fásún ní fi hà a ò ní dí kankan kù nínú bó ṣe ń gbà á fẹ torí ìrádà rẹ nù ni a wá jẹ kí ìrádà rẹ yẹn kó ṣe kó gbé ìrádà ọlọ́run tí n tó fẹ́ ṣe
Awa tibi ti wa gbe irado Olorun tin ti wa se na ma nuri du mi la nuri du mi nkun jaza wa la shukura awa ti claim ba wa se npa se fe se ati nta fe se fun ati ntori nta wa fe se irada inte yan fe se ni ntele ise wa hun fi ara yo ba suna Olorun ba to wa ni irada oni o wa moju to irada ni njo ti wo ma ro pe boya ko ni ise yo ma wa ni na hadha ka ana lakum jaza wa kana sayukum mashkura ti aba be se nkan leyan ti ma le esan pada sodo eni ta fe se fun kekeyan le ba esan ni pipe lodo oba to ni Allah akbar to ye pe irada tin be loke eni wi pe mo gbero be lori bayi lori ati se bayi fun lagbaja wo se liwaji ilai tori tolohun ni ti tori ojo ti tele ojo tori pe nu aye leyan na wa tele eni o se ore fun awa de ni ti o pada se ore fun wo pada o po elomi ko wa da si tolohun yo ni tan ba ti ni awa lajo ni won o le da si irada yen irada buruku ni Allah aniya buruku ni to ba ti lepa ka pa nkan lati se wo se ma so po o se fun eni yen so po o se fọlọhun inama nutimukun liwajhillahi la nuridu minkum jaza wa la shukura Olorun fi ere yi soro fun aye pe gbogbo n te aba ti fe se iwo yowo o fe se ntori enikan bi re wo yowo ku me o fe se ntori Olorun liwaji illahi o ma tuma eni liwaji illahi Olorun ni mo fe se fun tori pe Olorun lo da wo na dida to si da ni ologbero ola yen mo e ologbero owo yen mo e ti o ba gbero ola yen mo wo na ti o gbero owo yen mo wo na de de eni to wa nkan ni dodo re ni won o wa nu aye Allah ranga je gan le buju ti e lo Allahu akbar irada mo fe serere fun eni keji mi tami eni to fe serere o fi gbadun ni ko ko gbe ku o nbe pe eni ni lo fe se fun o gbe lori bo lo lo nse fun Olorun ni se fun o ba sanjo dere bo si sanjo dede tori pe to ba se tori eni ni abo se nitori nkankan nkan ni o dodo re sugbaye ni o ma o ni pade e lodo Olorun Allahu akbar ma kana yuridu ala hayata dunya wasinataha ma kana yuridu alhayata ad-dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la yubkhasun arolonu ni ibi tora nabi ti wa papo nbe sallallahu alaihi wasallam te pe hadisi intuma aya ni fun wa ni tutu to pe ti kankan o diku nbe ana abi hurayra an abi hurayrata radiyallahu anhu Oreira lo gba hadisi ni wa. Anna Rasulullah sallallahu alayhi wa sallam. Oya kama yi pe anabi wi bayi. Idha kana yawm al-qiyamati yud'a bi rajulin jama'a al-Qur'an. On to ba di lorun. Mo pe enikan wa sita gbangba. Eni ni ni jami'il Qur'an. En to gba Qur'an ni sori ya
جامع القرآن ولي قالون إذا كان يوم القيامة يدعى برجل جامع القرآن تقواني ولا عاري فيقال له ألهو باو ما وابي ليلي يقال له وما ويفون لجاية ويكبين ما عملت فيه قراني توقبا سوري كلين توفي شيء بلو بيقبا سوري فيقول يا ربي أنا والله أنت موفي شيء ريو قمت فيه آناء الليل والنهار أنا بابا دي لورو موفي شيء قيام mo ma fi kirun lo ma si tu ma fi kirun losan fa yaqulu allah olohun wa wi fun para wi pe kazabuta ero lo pa aradta an yuqala fulanun qari'un in to fe to fi gba sori oni pe o be kan ma pe ni qari'ul qur'an umma qur'ani kati umma qur'ani kati subhanallah subhanallah waqad qil dhalik waqad qil dhalik wasi ti ku ye pe qari'ul qur'an ni e o ti ku dun o mo dun ma gbogbo e se nti ma ngbadun wa si renu irada renu ni umma ki o faya umma ki o faya allahu akbar irada nte yan fi lo nte yan gbe sinu emi lo fi se nka lolohun bukata be elekeu obi emi o ti ati tori olohun mo ma re lo leke o dogo ye hana mo lo lo fi ni o lo keu ani tori olohun ni awon afa ku fa oni sin gbo eyiwa Allahu akbar. Olorun wa to wi un be ko. Sabuta. Iro lo fi pa. Aradita. An yuqala fulanun qari'un. Allahu akbar. Wa qad qila dhalik. Iro la ni pe ka le ma pe leni to ma kewu. Mi ta da o wa po sinu ni. Ara o gba wa fa. ta da la to la ka oni ke wo no pe ata in do do yan ka ti ranu ben le ma ta ku gba ma baba re mo gbo awon afa ni ma ni o le ni la waja o ma ke wo o le ta ma do na o ma ke wo wa se ti wa pe ni to nbu kata wa ta qila dhali o ti yanju ara re ko to dodo olohun o ti fi alama su ko e ko tu ku laye o ba ti wa de waju olohun olohun wa ni gbogbo n to so pe o ti yeyen na esan re na nu esan re na nu wa yu'ta bi sahibil mal teyun ni ba gba idajo ko park segbe kan e ti ma bi won lo ahiyakumullah abe ti ma bi won lo ahiyakumullah teyin ni ba pa to ba gba idajo pe e paki ese gbe kan wa yu'ta bi sahibil mal wa tu wa mu olowo kan de lo wa dugo yin fa yaqulu allah lahu ala wa daju ko na wi pe alam uwassi alayk gbogbo nkan la se gba aye re fun e olowo owo re po o kale ile la po olala gbogbo e lo kari famadha amilta fihi gbogbo n to wa ni ni ki lo fi se fa yaqul wasaltu rahima wa tasaddaqtu allahu akbar e ma da la lo pe gbogbo awon ebi ni mo fowo ni ko mara lẹyìn pé mo fi owó ní kó àwọn ẹbí mára tasọ̀dẹ́kùtù
Motu fin se sara. Oda ki won fi mi je baba din ni mashalashi. Eh gbogbo e ni mo afun ta din ni si. O tu je yen na. Ko se gbogbo nti won o gbe le lori tan. Be ni. Gbogbo nti a gbe le lori ni na ni mo n try. Ata owo ti mo na ni. Fayaqulu Allah. Kadhabuta. Iro lo pa. Bal aro. O ka bi po. O si laanu. Iwolu badi bal aradta an yuqala fulanun jawadun. Allahu akbar. Endo be kan ma be kan ma ku elaye ni pe ah nawo nawo ni beni nawo nawo ni wa qad qila dhalik won ti ku eni nawo nawo to fi fe joyi eh afu ten si olo olo si lara owo re ni. Allahu akbar. Liwaji lai ko si nbe. Liwaji lai ti o si nbe ni. O ti kadawo lara nto ni lowo lai ko to ko lai. Allahu akbar. Kar ki zalik. Wa ti pe lo kon to nbere. O si ti je koja. O tun pe ebe o tun dahun. Oda gan tun ko yin fun ele lori. O se o se ti je koja. Beni. Nto se je koja yen o gboro ma wa gbe yen bo wa si waje mi Olorun ko wa ro pali. Alijanna do fe rara o. Allahu akbar. Nte yen ba se ni gbe won dali janna. Nte yen ba se ni gbe yen de ina keji re na. Olorun la wa. Thumma yu'ta biman qutila fi sabilillah. O tun ni won la me yen kan wa. Eyen ni. Oun logun o ku sogun. Fayaqul. Fayaqulu Allah. Allah a wi fun yin ni wi pe ma amilta fi. Gugu to ku sogun ni. Qataltu fil jihad hatta qutiltu. Ọlọ́run bi lẹ́rẹ̀ yí pé báwo ni yóò wá lóun lo ogun òun sì kú síbẹ̀. Fayaqulu Allahu ta'ala. Ọlọ́run wá fún lésì wípé a. Kazabuta. Irọ́ lọ pa. Kìí ṣe pé kò lè kú síbẹ̀ ló fi lọ. Ó ṣe ṣe ló fi kú síbẹ̀. Allahu akbar. Irọ́ lọ pa. Bal aradta. An yuqala fulanun jari'un. Allah. Akini lagbaja lo be gba akini. Jariu ni. Ojojogun lo ku si. Wa qad qila dhalik. Won ti pe e bo se fe ki won pe e. Ini won esin ni. Won ti pe e. Eh, ani kini won esin. Won ti pe e be. Gbogbo yi awon o ko yen. O fe ni name. O fe ni brand. Lọ́dọ̀ àwọn èèyàn. Akínkanjú lójú ogun. Gbogbo iye nǹkan yẹn ni. Wọ́n sì ti pè é bẹ́ẹ̀. O sì ti ní ẹ. Máa kalẹ̀ irú ìdúlẹ̀ aya tàdúnniya wá sí nẹ̀ta ha. Máa kalẹ̀ irú ìdúlẹ̀ aya tàdúnniya wá sí nẹ̀ta ha. Nùwàfí ilé ihìm àmàlàwòm. وهم فيها لا يبخسون. طيب انتو ريا ييناني ارادة تيالوري وبنتو انشي اتنتو فشي اتنتو شفويا انشي فورا عراني انشي فويا ني. طيب انتو ريا ييلو بنشي تيكو سينو ايرو اميري انيا ريو سكو شفو نوفي إليهم أعمالهم فيها. Gbogbo n tó ń béèrè inú ayé ni ni ó pé kò ní sí kan tí ó dínkù wà hún fi ha. Láyé ọmọkà sún. Àníyàn kan lẹ̀ gbogbo ẹ̀ lónìí. Wà hún fi ha. Láyé ọmọkà sún. Àbú òrera. Bàbá olólógbò ni ìwà ń fi wa pé nígbà tí
anabi daruko awon meteta itan sallallahu alaihi wasallam thumma daraba rasulullah sallallahu alaihi wasallam rukbati la nabi ba fi ojugun ese un ati tie lo ba fi pade ara won kabisi Allahu akbar wa qala sallallahu alaihi wasallam arati oro ta kohani ba mu wa oro ti ko se yewo ni oro ta di si ba mu wa oro ti ko se yewo ni ka tu wa lo wo iteni to so pa nabi soro ni eni ti o se so pe iru eyawo ni Abdurrahman Abdurrahman lo kore Rahimahullah Abdurrahman ibn Sakhar Zahar akala Ayakumullah O fera ologbo pupo Ayakumullah to fi ri pe ngba ti na se nibi ta nabi wa o gbe anabi escape pelu olongbo re ni o gba bi olongbo re le ko se gba bi anabi sallallahu alaihi wasallam la walu sufa ni awa tun onile ti won gbe ju masalasi lo anabi wa soro ni fun tan awa gbe ojugojugun re atojugun abu orera a fi ojugun re sese dede ojugun abi orera bi gba teyan fe gbowo le ni lejika se ko ti di oro ami o ti di oro ami ntan pe oro wa loto siso oro wa loto nutuku ni siso oro al kalamu loro gan a'inukumullah mejeji la nabi sin so la nabi ma lo papo sallallahu alaihi wasallam peloro si so re yo lo kalamu jamil yo lo nutku fasel si so wa na yo da lah deni tun gbogun mo pe ni soro yo tu wa son to da jade nu oro e ri pe meteta ni oro meteta ni awon eyan meteta ni won declare gbogbo oro won fun wa loto o wa fe je ki abu orera ko ma anu tin se un lara awon meteta yen a mu ojugun se ojugun re atojugun abi re o wa le po wa qala sallallahu alayhi wa sallam ya aba hurayra oni wa hurayra babo lolongbo ulaika thalathatu amete tani to nka fun eyi awwalu khalqin tus'aru bihim an-nar yawm al-qiyamah awala ni akoko to koko wona ti o kon tin o koko jo makana yuridu layata dunia wasinataha makana yuridu layata dunia wasinataha nuwafi ilayhim amalahum fiha wahum fiha la yubakasun ola mete ta yen la koko yen tin ro koko jo ti o koko farabana Allahu akbar gba tolo na wa fe mu aya tele aya koko ni ulaika lolo ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar
wa habita ma fana'u fiha wa batilum ma kanu ya'malu. Sultan ebi gbe wa nu oro re la Qur'an na gbe wa Muhammad sallam ulaika salasa ulaika falafatu awwal khalqin tus'ar bihim an-nar yawm al-qiyamah awon ti na kokko jonu ni to ba dorun se pe oro ti won ba wa so yo oro irada en to nse yi ta lo nse fun kilo di tori re ise wa ibere ta ba be lo eyan gboro dahun o si soro lati mo wo ni kan na lo mo wo fun re na lo mo be ni tori be yan ba nse nkan lo o le ma safihan ibi to wa si ntin se lo ko je pe ngba te ba fe de arin tan abi end ni o to fi han pe idi to fi tele re Allahu akbar. Oh, I'm a two color. Oh, I said, I'm a tank with me, two color. Oh, back in your need two color, Lord, in the Ababa say, the law. You buy a little riabo, Lord, in Tinshay. أسلم إن أراد الله أمرا فأترك ما أريد لما يريد فأترك ما أريد لما أريد أسلم إن أراد الله أمرا Olorun la gboro le fun la ti Olorun la ti si nta ba ngbero karesan lori nta fe se usallimu in arada Allah wa amra wa atirukuma uridu lima yuridu wa atirukuma uridu lima yuridu bana lo to balance tori po lohun ba lo pera e ni fa alu li ma yuridu amo ko fe je won mo iwo sa tomo nitori tolo wo tomo nitori tolo ni alakumullah o ma yi pe tito ma nigba mi ki lopin allah amo ko fe so ko jiri iwo sa na wo sojo na olohun wa wo na wo sojo na tolo won ba ko ma bere wa ti hukuma uridu li ma yuridu wa atirukuma uridu lima yuridu eti wa be ma lani to be ma la folo ni olohun o la ko to da wo lola Allahu akbar olohun o saye percentage ko le npe to ma fun tola to ba ti dowo re be ni to ba te wa salaye pe iru percentage bayi ni won ma gba lowo e won ma gba lowo re wa lo wo bi tolorun ti mu oro sakawa owo ti membe percentage to wa nu oro e mu sakawa ninu owo yin elo ninu owo owo re o to nkan Allahu akbar elo ninu owo owo re Allah ko to wa di pe gbogbo e oro ajo sise po oto musharaka oto lo wa le wa awo gbe nkan sori e oto business ni e awa pe gbe wa da se olo o fe fi danu re se nkankan
koda bi musharaka ba te pelu gan bi tolorun o ba pelu lara musharaka olorun ni gba wole be ni gbogbo wo tiyan ba ti se nitori tolorun eni na o ni jeri gbogbo n to ko olorun ba ti wa nbe nu sise o mama tan ni gbagbo awon ti won ni gbagbo pelu jesu won yasuhu abukukum allah isa tawa isa ti won alayhi salatu wassalam salatu wassalam o be se nkan ni fun jesu ni nkan jesu ni o ma pe fun o ba si be fun yan na ni se abi nkan won ni jesu fun o jesu fun a olorun ba ke alaji lo alilu mustafa amen to ba be fun e ni nkan bayi ani olorun ni fun e ni nkan bayi allah liwajhi allah eh ani olorun ni kin fun e ni nkan bayi o ma wo pe olorun ni ko fun mi ni akamaye n to kole fun to kokokoro le fun allah ti o je won ma nle allahu akbar akamaye ni to da lola ti o je won ma nle ni o fi ni property to po ninu aye re leyin ku e to ti won ti na oro to eh o ni oro an la ilaha illallah ala la ni kan fun eloyi rahima allah al khalil rahima allah al khalil rahima la wal khalila rahima allah al khalila rahima la wal khalila rahima allah al khalila رحم الله لخليلا رحم الله لخليلا مصطفانا أجنفوجا رحم الله لخليلا مصطفانا أجنفوجا رحم الله لخليلا سأقول لك لوبي أرى لوبي ولا بيو bẹẹni ìṣe wá sí rẹ lásì masha allah rahimala ole khalila rahimala ole khalila mositafana ajeni fuja rahimala ole khalila jẹjẹ mi mo joko bi bayi mo n kiri fun awon kiri asimbo baba khalilina bisi mawa ki baba nu baba je afa fun baba to bi allahu akbar baba to je ana re ni 1979 alaikum allah rahima allah la khalila rahima allah la khalila la mositofana ajeni fuja rahimallahu al-khalila asi nam fagifiri sheikh al-khalili rahimallahu al-khalila ibrahimo ajeni fuja rahimallahu al-khalila ibrahimo ajeni fuja rahimallahu al-khalila nabambo ni 1979 bẹni tira ti mo ngba fun won lo njo na mo rati adino al islamiyo awan ke aya kan wi pe awan ke aya pe nusuki qul inna salati wa nusuki wa mahyaya wa mamati wa mahyaya wa mamati lillahi rabbil alamin asi o ti go si koro yin ayi ti pe allah akbar
tingbo oro ni se pe n to gbo ye nbe to fi so re yen na ni wa na soki qul inna salati wa nusuki wa mahyaya wa mamati wa mahyaya wa mamati lillahi rabbil alamin lillahi rabbil alamin ayarakum allah ati nusuki logba ye njona toro gbo kewuye لهم في الآخرة إلا النار وهبط ما صنعوا فيها وباطل ما كانوا يعملون وباطل ما أولئك الثلاثة أول خلق تسعر بهم النار يوم القيامة. أولا متى تاني تا كاكوجاني لما ني أكوكو تينو كوكوجو. الله أكبر. لوري كني لوري رادا. Gbogbo abese lori kini lori irada lori gbogbo nti won se mi nti won gbele lori ko nse tori tolohun lori tolohun gbogbo nti yan ba nse ti ki ba nse lori tolohun ni yan gbele to ba de waju olohun yo wo na Allahu akbar wa ko be ni se si re ri tele le pati gbogbo n to ba fe se di waji ila nitori tolohun ni o fi se oro si so gan son tori tolohun son tori tolohun ma son tori pe o fe fi gba yi o fe fi gba panle o fe fi gba pe soro soro ni e o ri pe jamil qur'ani olohun ni iro lo pa iro re ni pe you call her fulanun qari'un wa qad kila dhalik won si ti ko e po ma keuke anakum allah ayo mo redu Allah rara
gbogbo n to ba se se nitori tolorun ni gbogbo n te ba be se to ba se nitori tolorun to ba de waju olorun yo gba kare ko to dodo olorun yo gba kare Allahu akbar inna hadha kana lakum jazahan wa kana sa'yukum mashkura ulaika olorun wa n fesi pada wi pe awon ika laysa lahum fil akhirati illa nar adwa pe nu ero ma pelu nti won se bi won se rinu ni olohun wa n gbe si jade wi pe laysa lahum fil akhira baba ko laye de waju olohun oba won laysa lahum illa nar inna ni won lo allah sera yi pe koni da fun eni to se wahala fore lati se fun yan laye te o bi tolorun si ko ti wa lo pade ya lodo olorun gbogbo emi teyan o ba fi se nkan laye ma se ntori return wa le pada wa de tabi ka ejo joko return tori gbogbo nkan lo ni bawo la se se sugba ko ma wa se ko wa gbe si emi nipa sise re yen pe lagbaja lo nse fun ma se ko wa lọlọrun lo nse fun igba na lo to ma se kan Allahu akbar orin kan ani ntori lagbaja liwaji illa ntori kini kan liwaji illa o le wa pada wa yo nkan laye gan niwaju olorun yo yo nkan sugbon to ba ri pe nitori nkan bayi alayata duniya wasinataha boya nitori aduniya ni lo fi n se boya nitori sinetu duniya lo ti n se n to wa n se ni aye ni won o ti kilia gbogbo e fun e ko si kankan to de lo gba lodo olorun ma pelu n to n se ile to ko fun yan ti ke se le waje ile ina laysa lahum fil akhira ile to bunya ti ke se le waje illahi owo to fi dasi tolorun ti ke se le waje illahi awon kan to se ti ke se le waje illahi to se pe nitori nkan kan lo fi se irada ti n bele mi re sugbon ti o jade latenu lo fi jasi pe gbogbo nkan la ko ha ni ri si gbogbo nkan la ko ha ni ri si nta n pe ni irada ni ti n bẹ ninu ọkan n ti si n bẹ ninu ọkan ni i maa pẹ ka han o to gbe jade. Abo wo bóyá mo ṣe lásán ni ìwà padà sọ bẹ fún ẹ. O rò pé mo ṣe lásán ni mi ò ṣe wà láàyè lásán. Allahu akbar. Àkàìmọye wàhálà tí ìyá rẹ àti bàbá rẹ ṣe lórí ìwọ náà. أولئك الذين نعم ليس لهم في الآخرة إلا النار وهبط ما صنعوا فيها وهبط أجمدان هبط فيها وما لو بوت fun ewe ti n bẹ lori igi to ba gbẹ kini o ṣẹlẹ si. Àbítọ̀. Naam. Wà á bí tọ́ máa sọ̀nà ń fi ha wá bá. Àbí ewé ti n bẹ lori igi tó bá gbẹ kini o ṣẹlẹ si. Yóò rẹ̀ wálẹ̀. Habitat yóò gbọ́n dànù. Máa sọ̀nà ń fi ha. Gbogbo n tó fi gbogbo nǹkan wọn yẹn ṣe láyé má sọ̀nà ú fi á má gbọ́ o má sọ̀nà ú fi á torí kò ní kó gbogbo nǹkan kan ní dọ́dọ̀ ọlọ́run hábitat má sọ̀nà ú fi á
le bi jase ke obo yara da ti ba nbe lori n teyan nse fun yan ni ma je ki strong ogun yan ko strong gbogbo ye ni to pe irada ti e ni pe ko ma da si fe ni to ba sore fun abi ko so fun yi pe 1000 yi le bi 1 million naira Allahu akbar gbogbo ye n to ba ja si pe ni ti tori ayata duniya wa sinata ha ni ohun fi se nti se yan abita ma so na ufi a gbogbo awon agbalagba ten ti koja ti won sise lori awon agbalagba ta npe lagbalagba leni won se liwaji ilahi ni ohun la awon agbalagba ti ni fi wan di inna hadha kana lakum jazaha that one dear son in kaya inna hadha kana lakum jazaa'an wa kana sa'yukum mashkura lawa agbalagba te ni fi wan di pe esan re fun ta ise se fun alana be bere kafisin o si kuro ni wofa baba toro kero wa lekun ike won ko si kuro ni wofa baba toro kero wa lekun ike won ko si kuro ni wofa baba toro kero wa abuwaji loro ke romi o lekun ike wa bo ki wa fa ko si kuro ni wa fa babuwaji loro ke ro wa lekun ike wa elo ninu orin na eya ma lo orin tan abi arin orin abi bere orin abi pari orin ki wo fa ko si kuro ni wo fa ba toro kero wa lekun ike wa ya toro kero mi o lekun ike wa baba toro kero wa lekun ike wa fa toro kero mi lekun ike wa wo fa Alhamdulillah ta pe ka lo deru ah njo la to ku loko eru ki wo fa ko si kuro ni wo fa awa taro kero wa lekun ike wa habita ma sana ufiya wa habita ma sana ufiya habita habito wa habito ma sana ufiya yore bole patapata ma sana ufiya gunda silaye woni ko kadodo olohun be wa habito ma sana ufiya Isheda anakumullah yo tele dade waju olohun la seyen le yo se ma fi gba esan ise a ma duro ti o ma soro yato seda to se allah sana ufiha habita ma sana ufiha gbogbo n to ti se yen o ti gbogbo n to se ni o ti wa re bo yo ti re sile yo ti re da wa ba ti lu ma ka kanu ya malu wa habita ma sana fiha wa ba ti lu ma kanu ya malu
ti wa shedin khobito man sana ufiya wa batilu yo ti baje yo ti yo ti yira yo ti yekin yo ti yegin yekin makanu ya malum gbogbo n to gboju le ko nse ko won to ku laye yen tori pe ira dan ni lo baje Wahabita ma sana'u fiya wa batilu ma kano ya malun Abu Huraira wa n fi ye wa wipe e ri pe tafsir tini opapo ma kitabullah wa hadith rasul sallallahu alayhi wa sallam to sin se kini sin mara wa dada abo re la ni oro yi to nso yi dhakara hadha al haditha inda muawiyah olada muawiyah lo wa ninu afin re afin muawiyah lo wa njo na to tin so fabaka muawiyah ha lo ba muawiya ba ku ekun gba lo ba sunkun hatta dhananna annahu halikun khalikun allahu akbar ta ma fi wa ro wi pe annahu khalikun nje oba yo ti ku bayi allahu akbar muawiya nje ko ti ku bayi latare ekun to nsun yo ti re thumma afaqa thumma afaqa lo ba tuji o mi ni pe o daku nu ni e ba sunkun de stage kan yo reyan yo ni le mi mo yo wa o ba yo wa o yo alaju legba eni gbo ya o ti wa soji wa against 20 e pada faqal eni gba to ji pada tan oro to sare sadaqallahu wa rasuluhu al-ayatan ah ololohun wa tanabi sallallahu alayhi wa sallam ah otori latodo olohun otutori latodo anabi sallallahu alayhi wa sallam toro na sile mara won nipa kini nipa irada kila pe ni irada ju aniyan lo bi se owo lo ko ni le aye ni le aye bo so wo lalomba pe lona re si toju aniyan re daniyan re re ta ba fe se laye ko try ko wo itori ki lo se fe se itori ki lo se fe se ni wo se fun elesan lori e nbe ninu nteyan se to pe ese ni o tu ja fun en to se ru ere yi si la da lori gba ni abese yuridu la ta duniya wasinataha ni wa fi ile ya malahum fiha wa hum fiha la yubkhasu ulaika alladhina laysa lahum fil akhirah illa an-nar wa habita ma sana'u fiha wa batilum ma kanu ya'malun shawalu qan li ayyi ni le aye o so lọlọhun ba pe lona re lona re o se mi ma lọlọhun ba pe lona re to juwa ni ya re daniya re re bi se owo lo ko ni le aye o so wo lọlọhun ba pe lona re o se ma lọlọhun ba pe lona re se taju aye
si lo gbogbo n ti won da lani yen lori awon ti won foju re wo oju yonu wo ngba ti won be laye Allahu akbar gbogbo n ta da lani yen lori alamari won o si ri be Allahu akbar awu ma mi bayi won ni to ba di lola nkan bayi lo je Allahu akbar ola re si toto to o da n ti won be ko da Allahu akbar ko shanu wa shanu wa Pomeiruwa Olanjali male Olorun meiruwa Olanjali male Olorun meiruwa Eyo si le dede le Olorun meiru re bi o ba si al iman billah Eyo le dede le Olorun meiru re bi o ba koko ni Olorun gbaya Mi ba ni igbagbo pelu Olorun Mi ba ni igbagbo pelu Olorun Igba na ni o to wa ri n to fe fi ero re nise. Olorun. Olorun. Shanu awa na. Shanu awa na. Amen. Je ki imani wo ma po si. Je ki imani wo ma po si. Ja ma lase yori. Ja ma lase yori. Amen. Ja ma lase yori. Ja ma lase yori. Ane kini kan ki ku alase ti ku ise aye ikalase ti ku ise olohun ma fa se ti soro wa atadawole atafokante ase yori kolohun fun wa se aye ikalase ti ku ise olohun ma fa se ti soro wa atadawole atafokante ase yori kolohun fun wa se aye ikalase ti ku ise olohun ma fa se ti soro wa atadawole atafokante ase yori kolohun fun wa se amina lemeta amina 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 ya allah nigeria wa nbe fokan bale o Nigeria wa nbere amuna. Olorun dakun fun wa ni fokanbale nlu wa Nigeria. Nigeria wa nbere amuna. Olorun dakun fun wa ni fokanbale o. Amina. Suratul Quraysh. Ya ka suratul Quraysh. Bismillahir Rahmanir Rahim. Li ilafi Quraysh. Li ilafihim rihlatash shita'i was-sayf. Falyabudu rabb hadzal bayt. Alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Kalimatani. Olobi yi da fi n pari wa siwa. Afi fatani alalidani. Ba ti lori awon ni o fuye po. Sakilatani filimizani. Mata be kari osuwon o tewon daada. Abi batani ladun rahman. Oluwa oba leki ola ni fe gbolohun ayi daada. Subhanallahi. Wa biha mudihi subhanallah. Illa azim. عليكم السلام ورحمة الله وبركاته صحة بدني بطيب إناني زاد دعائي للمناني أبقي ربي شيخ بامورا يا